máa sọ nìyẹn ní orúkọ tí bàbá àti ní ti ọmọ àti ní ti ọmọ. Bóyá wọ́n mi ò sáré bá mi lójú mi ìpò mẹ́ta kúrò. Ó ní láti mú olú títí ìjọba ọ̀rọ̀ láti mú Oh, be careful with your gele. It's moving back. Yeah. Yes.
Do you want anything? Do you want anything? Do you want anything? Semi, ansi, Emwa, kálọ̀ fẹ́ fún ẹ̀. Kúnlẹ̀ fún máa jọ. Sọ́jú. Ó yẹ ìjọba fídíò sẹ́lẹ̀ yìí fídíò ilé ní kí ní kápsẹ̀ ẹ̀. Ẹ tún ti súnmọ́ wọn, ṣẹ́dájú òun mọ̀ ẹ́ ti fẹ́. Ọmọ lélẹ̀ ẹ̀yẹ́ kó ní kúrò yàrá. Táwọn àgbà máa fi. Ó yà mí lẹ́nu. Aláyé ń jà fún kílẹ̀ǹsì. Bẹ́ẹ̀ni, ó ṣe wà ní ẹ̀. Fotográfà kan ń jà fún iṣẹ́ ẹ̀. Ó lè ṣe dáadáa kó lè gbà mí. Àǹtí ìgbẹ́ tó sọ pé ẹtú sẹ́yìn ẹgbẹ́ ẹ̀yin gẹ́ ẹtú sẹ́yìn. Èyí tẹ́ gbé dání ẹtú sẹ́yìn. Bọ̀bọ̀ yẹn kàn fún Minga up. Ó yẹ kí làwọn ṣe káàkiri I like that.
place. Okay, simplest place.